No pe tí mo fi hàn lẹ́yìnkùlé hun. Ọmọ pè ní ewé ọba. Ewé ọba mo fi ṣiṣẹ́ fáwọn ọlọ́ba lọ́ba ni. Ìyá wíjàdé. Sorry, so ti rí báyìí. Sorry ewé yìí. Tó bá wò dáadáa, ó rí pé orí rẹ̀ pọ́n fẹ́rẹ́fẹ́rẹ́. Ọpọ́n o. Ìyálóde pupa nù. Ìyálóde pupa. Ìyálóde ewé tí a ń pè ní ewé ìyálóde bambala ti ìbàjẹ́. Ìyálóde pupa. Ìyálóde pupa. Òun. Ókì. Tó wá rí bí yóò wá múre. Ẹlẹ́kẹ̀rú nù. Akérèfínú sọ pé jẹ́ǹgbẹ́ tí èlé tí ń wo gba ìsàn. Efinrin rèé. Ó jọ ewé kínídé bọ̀. Ewé kí ló jọ? Bí ewé ẹkù àbí ìbọ̀ wà tẹ́tí sọ́lé fìyìn. Efinrin nù. Èsì ẹkù. Ọwọ́ àfẹlẹ́ ìṣọ̀bẹ̀ yọ̀ ni. Ewé efinrin nù. Náà ti tún wọlé. Tó wá rí. Múre. Bàbá lámilámi lọ ń wò ó. Àjàláàjì ọmọ ọkọ lògùn ọmọ àlè. Ewé Akíntọ́lá nù. Rọ́ọ̀nù. Kí mo pè é? Akíntọ́lá University. Ládòkè ni. Okay. Akíntọ́lá ewé Akíntọ́lá. Okay. Ńlọ ń wò ìjọwọ́ mi. Ó ti yé báwọn. Ó dọ̀ lójú. Ó ti yé báwọn ẹja lọ sinmi. Àgbàfa. Ká lọ sinmi ìgbà wo lábẹ̀rẹ̀ tí a ń fi tọ́tí tọ̀ ń múra. Àmì ìdíyà yín náà ni ìṣẹ́bẹ̀ ẹbí tí a ti ń bọ̀ gbé náà ewé púpẹ́ tí mo ti há mo ti há gbogbo ẹ̀kú sí ètò ìmọ̀ ń bẹ ẹja lọ sinmi díẹ̀. Kí mo pe eléyìí tí ó wà lẹ́yìn rẹ̀? Ṣílè. Eléyìí ẹ̀ ṣe àmọ́jà sáré mi. Ewé ọ̀tújẹ̀ kọ́ yìí. Bọ̀ǹtújẹ̀. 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 Àbí bọ̀ǹjú. Bọ̀ǹtújẹ̀. Bọ̀ǹjú. Ṣé mi bọ̀ǹtújẹ̀ ni mo pè é lè fún ọ? Bọ̀ǹtújẹ̀ náà lẹ pé ọjọ́ ìlẹ̀ pé ẹ sì pé eléyìí ni èyí tí ń wò yìí ẹ pé eléyìí ni ìsinmi lẹ́kọ̀ọ́ tọ́wọ́ pàǹpà ìsinmi lẹ́kọ̀ọ́ tọ́wọ́ pàǹpà ìyá mi. Ìyá mi lẹ́kọ̀ọ́ ìyá lájẹ́. Àlàbà gímìlàbà. ń gbọ́ dáadáa. Ó kọ rẹ̀ ó sà wá ń bi pé ìyá ń bẹ́mẹ̀dì ìyá mi lẹ́kọ̀ọ́ ìyá lájẹ́ pupa ìyá lájẹ́ pupa. Ṣé fi bàbá lájẹ́ pupa funfun kí wàá lélẹ́yìí? Ìyábọ̀ Òjó àbí kílẹ̀ pé Ìyábọ̀ Òjó náà Ìyábọ̀ Òjó lélẹ́yìí. Ìjọ ẹ̀kọ́ fi kún ìmọ̀dà náà kún. Àlàjẹ́ ni ọmọ jẹ́ báwọn Ìyábọ̀ Òjó kún ìmọ̀dà. Àwọn ewé yìí náà gbogbo náà ó kọ́ sí à ń combination bí gbà pé èèyàn pa àwọn sẹ̀lẹ́bù ìjọba yìí. Eléyìí ń jẹ́ ìsinmi lẹ́kọ̀ọ́ tó ní pàǹpá, eléyìí ń jẹ́ bọ̀ǹtújẹ́, eléyìí jẹ́. Mo dáràn. Ẹja lọ sinmi sẹ́.